Ṣé rí àyè tí ẹ̀ ń wò yìí, ó jẹ́ àyè kan tó jẹ́ wípé ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn máa ń pààrà bẹ̀ fún ìtúsílẹ̀, fún bíbọ́ kúrò nínú àjàgà àbí ìṣòro ayé kan. Ṣé wá rí àyè tí ẹ̀ ń wò yìí, ẹni tó ní àyè yìí jẹ́ obìnrin atẹ̀yìntọ̀ tó jẹ́ wípé tí arábìnrin yìí bá ń bọ̀ ilẹ̀ ó máa rọ́, tí arábìnrin yìí bá ń bọ̀ ilẹ̀ ó máa mìtìtì. Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà ni wọ́n máa wólẹ̀ níwájú arábìnrin pé màmá ń bọ̀, màmá ń bọ̀, màmá ń bọ̀. Ṣé wá rí arábìnrin yìí, ó jẹ́ ìjọ aláṣọ funfun, bóyá kérúbù bóyá kan ni o, àwa ò mọ̀. Ṣùgbọ́n ní tó yé wa ni pé nígbà tí arábìnrin bẹ láyé, gbogbo wájú bí tẹ́ ń wò yìí, oríṣiríṣi nǹkan ni wọ́n ó bù kalẹ̀ ń bẹ̀. Wọ́n lè bu iyọ̀ kí wọ́n fi kọ àgbélébùú, wọ́n lè rọmi sínú àgé àlùwàlá, wọ́n lè kó tẹ́síbíyù kọ́ iwájú ìta. Àmọ́ ohun tá a fẹ́ lò ń bẹ̀ ni pé àṣé kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀rùn alákejì. Ní kété tí arábìnrin yìí jáde láyé, òun ni àyè dìbò ṣe dì í, ní igbó ti kún gbogbo bẹ̀. Ìtọ́ àṣẹ á lè mọ̀ ni pé ṣèbí tí olùjọ kan bá kú, ó yẹ kẹ́lòmí ọmọ bá iṣẹ́ lọ ni, kí á ló dé, gbogbo ẹ̀ ló ti dìgbò yìí o. Ẹ̀yin yẹn wá, eléyìí fi ń yé wa pé Ọlọ́run ọba nìkan lèèyàn máa ké pè, ọ̀dọ̀ ẹnìkan ní ìtúsílẹ̀ wà lèèyàn máa wà ràn lọ́wọ́ lọ ní òní jáyàn tán mọ́. Kò jù báyìí lọ o.